Bàbá mi ní gbogbo ọdún. Bàbá mi ní bàbá Adéwálé. Ìbáfẹ́lẹ́ dùn máyẹ̀ ìjọba tó ní ilé ayé o. Láwọn mi ìsúlẹ̀ Adékúnlé. Bàbá jẹ́ mọ́lámì àwọn adé. Ìgbà ìkẹ́mi rọ́ọ̀sù àwọn. Káàtó ṣe ń gbogbo bàbá ní ọ̀dìbò. Àwọn gbogbo lọ́lọ́wọ́ balẹ̀. Sátìrà múni torí iṣẹ́ wa ní àwọn ọlọ́rọ̀ mi. Bá ṣe ń ṣe lójoojúmọ́ pàlùbáríkà tó máa pọ̀ sí. Nínú Olúwa. Ìpínlẹ̀ ayé mi wá. Sí ẹ̀bùn mi rán nínú ayé. Nínú Olúwa. Ìpínlẹ̀ ayé mi wá. Sí ẹ̀bùn mi rán nínú ayé. Ayé kúkú inú níbi ìyàtàlẹ́dẹ́. Ayé gbogbo ìfẹ́ àti ẹ̀rí. Gbogbo ló wá ṣe nílé ní gẹ́gẹ́ bí ọ̀rá ẹ̀. Ẹlẹ́dàá mi ò rẹ̀ ṣe. Ìbàlọ́wọ́ adẹ́gẹ́dẹ́gẹ́ Elédùmarè. Ọba agbẹ́dára sí ìdènà àdìbà. Kò dára sí lásán. A gbé pẹ̀lú àlàáfíà. Ìgbà Adéwálé akọ̀wé òkìbù. Ọ̀nà pẹ́mi yóò máa pọ̀ o. Ṣé tálàfíà tó kù ní àmà kàwé? Abídé lọ bíbọ̀, lẹ́yìn tó ń ṣe ní ìrọ̀rùn. Ìròyìn lórí gbọ́ bàbá olùmọ̀. Ẹ̀fọ́ ìṣọ́gun lọ́dọ̀ bàbá Adéwálé. Ìta máa ṣe lè kábí ní ẹ lọ́wọ́. Ìwọ ni ó bá wá ṣe ìyẹ̀yẹ Olódùmarè. Ẹ̀kọ́ bàbá Sani méjì ká gbójúlé Súlé mọ́dọ̀ bí ẹ̀rọ. Ó kọjá ọlọ́run ìlàyé. Gbogbo
Ajáwa lórí olóhùn bọ́ọ̀lù ọ̀pọ̀ jẹ́. Àjùwà lórí ohun èlò ìkún ọ̀sà. Gbogbo ẹ̀ lórí ìwà àmàlí. Àjẹrẹ lórí gbọ́wọ́ bò ìjà àmọ́lá. Owó tó ti ń sin kò máa ń ní ìfúnpọ̀ wálé. Ìyá lọ́gbẹ̀ lọ́sàn-án mọ́ta ó ti yọ. Ẹgbẹ́ bàrí jẹ́bọ̀ lọ́kùnrin ọ̀sẹ̀ ìdájọ́. Ibi ẹni ibi tí ó ti wà ó, aláìní wà ló wà ó. Ẹ̀yin ẹlẹ́gbẹ̀ẹ́ mi ní ẹgbọ́ mi. Ọ̀gbọ́n dára kí ló ní láwọ̀ ẹgbẹ́ sọ̀rọ̀ fún wa. Ẹ̀yin ẹlẹ́gbẹ̀ẹ́ mi ní ẹgbọ́ mi o. Ọ̀gbọ́n dára kí ló ní láwọ̀ ẹgbẹ́ sọ̀rọ̀ fún wa. Wọ́n bá sọ̀rọ̀ olódì ní o, èyí tó gbẹ́gun tó nínú òkúta, ló wá gbẹ́kùn lẹ́sẹ̀ tó. Ìṣẹ̀lẹ̀ náà lẹ́kọ̀ọ́. Lórí ẹ̀rọ ní ẹ̀rọ mi ní ìlọ́gbọ̀ òfin gbẹ́gun tó. Ọkùnrin mẹ́ta ọ̀pọ̀ àwọn ẹranko. Ohun ọkùnrin mẹ́ta. Èyí ìkíni kápẹ́ dáìkà lọ́wọ́. Ọkùnrin mélòó wà ní káàkiri ìlú. Ọ̀sẹ̀ ilé ìyẹn lọ́dọ́kọ̀ọ́. Ìṣùkọ̀rọ̀ wá bí ọ̀sẹ̀ kò má bí ọjà. Abẹ́jà ìsìn ọ̀sẹ̀ kì í ọ̀sẹ̀ ọ̀tọ̀. Ilé sí ọ̀rẹ́ àwọn jẹ́ òkú ni. Lórí tó tó lóyè tó bá bí ọjà rẹ̀. Ọmọ kọ̀ọ̀kan lẹ̀ pẹ̀lú náà ṣe é jẹ́ ní. Olùkọ́ ọ̀nà sọ pé ó fà á kọ́ sí bàbá òde. Aláwọ̀ náà tí wọ́n padà tí wọ́n sọ pé kí bàbá dúró àdúgbò tí wọ́n padà jẹ́. Bàbá pẹ̀lú ọmọ padà lọ́dọ̀. Àti tètè ní àbúrò èyí ọjọ́ sẹ́kọ̀ọ́. Àti tètè lébẹ̀ tó bá wulẹ̀ sáré. Tẹ́lẹ̀ bá bọ̀yọ̀ àwọn ọjọ́ sẹ́kọ̀ọ́ yìí. Àwọn náà wá nígbò tó dágbò sáré. Báwo bá ní bẹ́ẹ̀ ní ẹsẹ̀ rẹ̀ tó. Bẹ́ẹ̀ bá ṣàbò sí ẹ bá wulẹ̀ parí. Onígbà òun lọ bá nílé ìtọ́jú wà ní. Àtọ́lára àwọn èyí bọ́lá sọ́ọ́. Aláwọ̀ èyí bọ́lá sọ́ọ́. Yẹn dọ̀bílẹ̀ oṣù gbàgbọ́. Ìṣẹ́ni wà ní ọ̀rọ̀ ìlàyé. Ìwà ní ọ̀rọ̀ yìí sọ̀rọ̀ Yorùbá wọn. Àwọn akọ́là wà rẹ̀ lórí sí òye wa. Wọ́n ṣe lọ ní kéwòn rẹ̀ fi bọ̀lì sí rí. Bẹ́ẹ̀ ọ̀gá bá mọ́ sọ̀rọ̀ tó bá ní ìgbàgbọ́. Ọ̀nà ìtàlẹ̀ ní padà dúpẹ́. Àbàkó orí sàásìlẹ̀. Orí ló lè káwọ́ lórí ẹ̀rẹ́ ní ìlànà. Àbàkó orí sàásìlẹ̀. Orí ló lè káwọ́ lórí ẹ̀rẹ́ ní ìlànà. Ẹgbẹ́ tàbí ẹ̀kọ́ olùhàlẹ́jọ́. Ilé lọ́wọ́ èso ṣe bàbá náà. Ìwọ lọ́wọ́ lẹ́ni nípa síwájú. Ẹni tí kò bá lọ́wọ́ ẹgbẹ̀jọ́ rẹ̀. Àlàó bá lọ́wọ́ ẹgbẹ̀jọ́. Ọlọ́wọ́ tó bí jù ń yá lálù. Wà á fún ọba tí ó ṣe rò lóògùn. Ṣé pàṣẹ tí ó ṣe rìbí tí ó dúró? Ìgbó ṣe ṣe alóní ló ṣe alóní tí ó bá ẹ̀rẹ̀ lọ́nà. Aláwọ̀ bá bá dára òde fúnlé bàbá dé lọ́la lórí. Lórí ìdí àbílẹ̀. Orí mi lágbàbọ̀ pé orí mi àbílẹ̀. Orí kò ní pẹ́ rárá bọ̀. Ilé ẹ̀rọ mi yá dára ìlú. Àdìkò ní pẹ́ rárá bọ̀. Ilé ẹ̀rọ mi yá dára ìlú. Orí pẹ́ rárá bọ̀. Ilé ẹ̀rọ
oríire dájú tó ṣe lẹ́ẹ̀kọ́ sọ̀rọ̀ ní. Lórí ìsàbò ìgbòho máa sọ̀rọ̀ gbàgbé o. Lẹ́ni bàárà lẹ́wọ̀n ká mú kúrẹ́ sí. Ohun tó bẹ́ẹ̀ ní káwé sílẹ̀ sọ̀rọ̀ rẹ̀ o. Jáde dùn ẹ̀dùn kọ́lẹ̀ ní ìgbàgbọ́. Ọlọ́run tó sẹ́kù gbogbo wa sí kò sí ẹ́. Bẹ́ẹ̀ bá ṣe ń rẹ inú mi ò máa jẹ́ ní. Ìyá láyé mọ́mọ́ mi tó fi sọ̀rọ̀ mi. Ìwà kẹ́kì bá ní ọlọ́run má pè é fún mi o. Ìsáyàlọ̀ ìyáyá. Ìdálẹ̀ ìyáyá. Ìsáyàlẹ̀ ìyáyá. Ibi náà ti ṣe orin sẹ́yìn bí àwọn ọ̀dọ́rẹ́ náà sì ń kúrè lórí. Ìrìn tó bá bẹ́ẹ̀. Wẹ́rẹ́ ìṣòro tó ní fún mi. Láti bá tí wọ́n ti bá a bọ̀ wá lọ. Ibi tá a bá délé yóò bá láì pẹ́ o. Sẹ́yìn kí o kábàámọ̀. Iṣẹ́ mi ò ní iṣẹ́ máa ní ìgbà iṣẹ́ òun ṣe dáadáa. Iṣẹ́ tá a bá ti mọ̀ tó dání lójú, òun tá a bá ti mọ̀ òun tó ní. Ebi tá a bá ṣe láṣẹ jù, ó jáde lórí o. Báwo gẹ́gẹ́ lọ ń bẹ̀ fún ìjọba gẹ́gẹ́? Ìgbà tí mo dé ní ìlú o. Táyọ̀ gbàdúrà rí ká sọ̀rọ̀ mi. Iṣẹ́ ti di bèbí màláìka o. Àmì iṣẹ́ òun ṣe dáadáa sí i. Ọ̀gá abẹ́lé fi ń bẹ́ẹ̀ ní ó bọ̀ sí. Àmì ọmọ aráyé fẹ́ràn nípolé wáyé. Ọmọ ọkọ̀ máa bẹ̀rẹ̀ lórí ilé ìṣe. Ìdáhùn sí ìbéèrè ni mo kọ́kọ́ rẹ̀. Aráyé tó bẹ̀rẹ̀ lórí ilé ìṣe. Ó sì mọ̀ pé mo fẹ́ jẹ ọmọ. Lọ́jọ́ tí mo lé kàlá àgbàdo. Àfà bọ́tà o, ìlàyọ̀ òkèèyàn ṣe ń bọ̀. Àmọ́ máa lọ ní wọ́n yá àná àwọn ará. Àbí títí kéde ọ̀la ẹ̀rọ àwọn ọmọ àpàlà òun tó ní orí rẹ̀ ní làwọn àdúgbò tó àpàlà òun tó bá tún lọ rà àbí àwọn onísọ̀lẹ̀ tó bá tún lọ rà bẹ́ẹ̀ tó ní ọmọ ẹ̀ka wà nílẹ̀ tó bá tún lọ rà ẹ̀jẹ̀ tó máa lọ sílé mọ́nà tó bá tún lọ rà. Sípẹ́sípẹ́ kò ṣùgbọ́n mi ò tètè yọjú. Wọ́n ti wá yọjú mi ò ní tètè lọ. Mi ò sí òtẹ̀lẹ̀ lọ. Wọ́n ní bá níbẹ̀ ọ̀làwọ̀ ọ̀làwọ̀ àpótí. Mo ṣe tọ́ lọ́wọ́ ọlọ́run mo má ṣe tèmi sẹ́. Mo ṣe tọ́ lọ́wọ́ ọlọ́run mo má ṣe tèmi sẹ́. Ìgbàgbé wọlé aláwọ̀ láyé wàhálà ìta láyé aláwọ̀ láyé aláwọ̀ láyé wàhálà ìta láyé. Ọ̀kẹ́lẹ́kẹ̀ ẹ̀yẹ́ gbọ́ òun bàbá gbọ́ yóò ní lọ́sẹ̀ àdàwọ̀ pọ̀ ní àdìyọ̀rọ̀ pọ̀ ní àti tẹ̀síwájú àròdẹ̀ ní.
Gẹ́gẹ́ bí mo ṣe sọ àlàyé ní sílẹ̀ yẹn dákẹ́ ní ọ̀. Ìgbọ́ lọ́wọ́ lọ́wọ́ ìsúná náà. Akọ́dàmọ́ ní bá mi tó ṣeré gbélégélé lébílé ni. Àdírẹ́sì máa ń ṣepọ̀ ju lẹ́tà lógúnlé. Ìlógún adé ní sùúrù mọ́nà mi ọ̀la o. Ní ọjọ́ Thursday 24 of October 2024. 18th Top Hotel, Belaleke Street, Ejodula, Ibadewale. Bravo celebration baby. Aláwọ̀ bá ní ìbàdí Adékúnlé. Ọlọ́wọ́ bá tó tó rẹ̀. Sàtí àkọ́ní tó tó rẹ̀. Ọlọ́wọ́ bá ṣeun máa lè bí. Ìwọ lọ́la lọ́lẹ́ ní lọ́la. Ọlọ́wọ́ máa fi mí dára tí yóò dá. Má fi gbogbo wa dára tí yóò dá. Gbogbo iṣẹ́ ọwọ́ rẹ̀ Àlàó ní Súlè Dékúnlé. Gbogbo iṣẹ́ ọwọ́ rẹ̀ ló ń bà mí lọ́rùn. Ìbà ẹlọ́dún bẹ̀rẹ̀ ọba tó ní dédé. Ibi táwa yìí, Mohammed Dọ́mọ̀tẹ́, Belaleke Street, Awalaro. Ìbá àmà gbẹ́bí náà nípa àmà ṣe àbá Adéwálé. Adédúgbẹ́ ọlọ́wọ́ bá wà wá láàyè. Òkò wá láàyè bá wà tàbí mú. Torí pé iṣẹ́ ọlọ́mọ ọba Àlàó ní ìbádìbà. Olówó máa ń nípa mi lẹ́rù. Àlàó orí ìgbà ìṣòro bí. Bá tó wá bí. Lẹ́bi. Oníbi tá a kọ́kọ́ gbọ́dọ̀ ti ṣeré. Àlàó ní ìbádìbà àṣírí bí. Ààrẹ bẹ́ẹ̀ tí wà nìyẹn, pláàdù wà nìyẹn. Wọ́n ti sọ wéré Àlàó ní ìbádìbà. Pé tàbá ṣe tó ń bẹ̀rẹ̀ Dékúnlé. A máa sáré bọ̀ wá nítorí Àlàbí mi rí nàbí ìyí sáyẹ́sá. Lójó ká sọ pé àwọn fún fálẹ́ ṣùgbọ́n ọ̀gá mi sọ fún mi rí àìmọ̀ tó bẹ̀rẹ̀. Ájúwà sí mi ó sọ pé ọ̀sán kankan lájọ máa ṣe ó Àlàó ní ìbádìbà. Àwa ò bá ṣe máa mú sí ìrora wọn. Àlàó bá dé bàbá àṣẹ. Ọmọ ẹ̀dá máa lóró. Ọlọ́run ló lè ṣe o. Ìbí yẹn láti ṣeré. Àlàó ní ìbádìbà. Ìyẹn ò sì ṣeré mọ́. Nítorí kíni. Iṣẹ́ ìdíje tó pè wá sílé mọ́tò pé àwọn ṣeré. Àwọn aṣọ òkúrú mọ́tà wọn. Ìyẹn bá mọ́tà wọn. Ìjọ tí mo dé gbogbo lọ́jọ́ Sunday padà wá sí Nàìjíríà. Láti ìlú Ghana sí ìlú olóòdì Sàtọ̀dé. Ó padà lọ́jọ́ Sunday. Arákùnkùnkù lọ sọ fún èjìrè fàyè lẹ̀ Adékúnlé. Ẹwà bí mi ṣe pàtì ẹgbà ṣe ṣe mọ́. Ṣé pàtì ìwà ṣe ṣe mọ́. Ẹni tó di ìdájọ́ sílẹ̀ mọ́nà mi. Àlàó ní ìbádìbà. Ló ti sanwó ọ̀lù ló ti gbé léré. Ló ti tẹ invitation wà Àlàó ní ìbádìbà. Ṣé tó wá wá lórí ó fàyè sílẹ̀ àwọn àṣẹ gbogbo tó tó yẹn. Àṣẹ ń bá lè bí o Àlàó sáti àdáàbẹ̀ dájọ́. Ọlọ́wọ́ adákẹ́lẹ́jà kó bá wà lórí jẹ̀dígẹ́ bí sírísí.
balógun gbogbo ẹbí pátápátá ẹkú fúrọ́jú ọlọ́run ọba ní ibi tí ibi sí lọ àwọn kan ti lọ tẹ́lẹ̀ tó tó kan bí sí ó sì máa fọ wàhálà ó máa nígbà ó sì lè kú pẹ́tó ó jẹ́ ká ṣayẹ̀rè aláwọ̀ máa nígbà ká má wálé ayé báyìí gbogbo tó bá jẹ́ síwájú ṣe ẹ jẹ́ ká jẹun tó dáa ẹ jẹ́ ká wọṣọ tó dáa ìwọ̀nba tó bá ń gbé nílé aláwọ̀ máa nígbà kò sẹ́ni ìbòdì tó lè sọ máa nígbà fóun ló máa ná owó ní gbogbo pamọ́ lọ́jọ́ sí olóòní jẹun lóhùn ẹ òní wọṣọ tó hùn ẹ òní súnlé tó hùn ẹ ẹlòmíì mọ́tò tó rà láwọ́ mi má nígbà gbogbo kọ́lẹ̀ tó sọ pọ́jọ́ kan sálòkún má lò ìgbà tó kún náà òun ló fi gbé lọ sí sáré ojú ayé òbígbà ọlọ́run máa láwọn mi má dìbà tó sọ wa títí lẹ́bi ó tí mo ṣe bọ̀ níbi lọ́mọ sílé mọ́tò mi ní kó tún gbọ́ pé àgbà kàmọ́ fàyè sílẹ̀ orí Instagram ni mo di lẹ́rìí bàbá yìí wọ́n ṣàdé àkókò pé irọ́ ni wọ́n lọ sí fún àlàmbáàdìbà àbáadé àgbàkàmù tó lè yan wa ọmọ wa ni ọlọ́wọ́ bá forí ìdí sílẹ̀ mọ́tò mi ẹgbọ́n tá ní kú kọ̀dọ̀ òǹdè ẹgbọ́n tá ní kú kọ̀dọ̀ ẹgbọ́n tá ní kú kọ̀dọ̀ kò sẹ́ni tó lè dábì lóhùn fẹ́rígì ṣùgbọ́n tí ń bá sọ pé ẹgbọ́n tá lówó kọ̀dọ̀ gbogbo wa la máa lọ́wọ́ ẹgbọ́n tá lówó kọ̀ kẹ́jẹ́ lọ́wọ́ wa ta lówó kọ̀ ta lórí eré kọ̀ tàbí dáadáa pàdé ayé èmi ló kọ̀ ṣùgbọ́n ẹgbọ́n tá ní kú kọ̀ ọlọ́run ló lè sọ ọ́. Happy celebration. Happy celebration. It's your birthday ceremony. Your album listening party. Stand up, look there. Am I going to stand up? Don't go do it. If I don't go do it, I'll stand up, look there. Ola mamori, baby son, I'm going to stand up. That is his name. Gbogbo ní tó dá nílẹ̀ ìlú tó fẹ́ tán. Alábìdé nílẹ̀ ìlú tó tán. Ilé iṣẹ́ tó tó lọ gbé gbogbo ìjáde. Àwọn náà sádà àgbà lẹ́rù. Ìyẹn ti ẹ̀ sádà òòrùn fún mi sí ìmúlò òbí. Olùgbà ẹ̀ sádà òòrùn wá sí òòrùn. Ọlọ́wọ́ ọba òṣèré rí sẹ́yìn. Alámúsádé kò ṣe rí sójú. Aláwọ̀ kò ṣe rí sójú. Èèyàn ọlọ́wọ́dá. Ara wọn la sì máa rọ́bà náà ṣàṣà olùkà ẹ̀ wá sí ìwòlò owó lọ́wọ́ náà. Òjíṣẹ́ ọlọ́run àgbáyé. Torí ẹ̀ ní òjò fojú pa ẹ̀rọ àti ìwòlò. Gbogbo lọ́wọ́ dọ́gù. Wọ́n ní kí n dúró pẹ́ láwọn ọ̀rọ̀ àṣírí ní oṣù kan. Olùgbàyè òní wálẹ̀ láéláé. Ikú ọmọ kó bàbá rẹ̀. Àkọ́bí ló jẹ́ láàrin wa. Àkọ́bí ló jẹ́ sẹ́ láàrin àwọn. Wá sí mi òní fún kékeré. Ó dẹ̀ ní ká bá wọn kó ṣe bá wà sí.
ó ní ká bá mọ̀ bó ṣe bá ẹ ṣe lọ́wọ́ bá. Omi tí ẹ lọ fi ní gbogbo òfẹ́ tó wà lẹ́ka tẹ̀lé pátápátá tó ń tọrọ ọmọ òun sínú ẹ̀. Wọ́n fa ọmọ ní wàhálẹ̀ lọ́wọ́ bá. Sábẹ́rẹ́ ń ta lórí ìdí ẹ̀. Ìlànà yẹn wọlé tí wọ́n á lórí ẹni ìlànà lórí ìdí ẹ̀. Ọgbà ara kí a máa súnmọ́ sí. Láti mú àkàrà kí n tẹ̀lé ọ̀hún lára. Àbọ̀ ọmọ méjì bàbá ẹ̀kọ́ ìbábọ́lá wà mí ìbàdí sábà bàbá àdìsá bàbá rí àtàrí lọ́tọ̀ọ̀rọ̀. Ọdún kíkì bá ṣèlè bọ́lọ̀ ní ọjọ́. Olùkọ́ ẹgbẹ́ sábà yóò ní ìkúsẹ̀. Ikú tó máa polúwa ìmọ̀ sílù. Gbogbo wúlé lè wá. Ikú tó máa polúwa yìí. Ó kọjá lè wá. Tọ́ba tún kú àbára dé o. Olùkọ́ ẹ̀kọ́ máa lọ bẹ́ẹ̀ kó máa lọ bẹ́ẹ̀. Olùkọ́ ẹ̀ wá sí gbogbo ìjọ. Òun ló délé sílẹ̀. Ó jẹ́ tọ́ sílẹ̀ òun lé sílẹ̀ mọ́tò òní ẹlẹ́rú. A kò palẹ̀mọ́ lórí sí oríṣi àbá Adébálé. A kò palẹ̀mọ́. Tí wọ́n ti ọ̀sẹ̀ Alábá tí Alájú wá sínú ìlú Gẹ́lá. Ọ̀gá ńlá kí iṣẹ́ òkúté. Adé ti fún balẹ̀ ẹ̀kọ́ ti bàbá wa. Akíkọ́ yìí sí ilé àyílá. Ẹlẹ́gbẹ́sọ̀. Ọ̀fíìsì ni wọ́n bá òbí bàbá wa. Akíkọ́ yìí sí ilé. Èrè tó ń ká kọ́ lẹ́sẹ̀ yìí mọ̀ ṣe. Òǹkọ́ náà ní o. Olùgbà ẹ̀kọ́ náà ní o. Adẹ̀túnkù balẹ̀ mọ́ ọmọ mi àkọ́bí. Adékúnlé èdè ọmọ bàjẹ́bà gbọ̀ngàn Musa Talent sí ọ́. Ó máa ń dábọ̀ jáde ọmọ mi sílé mọ́lọ́ ìdẹ́là ooo. Olùkọ́ ẹsẹ̀bọ̀ ìdílé lọ́wọ́ òun lọ́rùn. Ẹsẹ̀bọ̀ ìdílé lọ́wọ́ òun lọ́sọ̀. Olùkọ́ ẹsẹ̀bọ̀ ìdílé lọ́wọ́ òun lọ́rùn. Ẹsẹ̀bọ̀ ìdílé lọ́wọ́ òun lọ́sọ̀. Ìdílé dáàdì ṣe bí olùkọ́ wa sí. Wọ́n bàbá rí àná. Ọkọ̀ Yésù lè tó pẹ̀lẹ́ ooo. Olùkọ́ ẹsẹ̀bọ̀ ìdílé lọ́wọ́ òun lọ́rùn. Ẹsẹ̀bọ̀ ìdílé lọ́wọ́ òun lọ́sọ̀. Ìdìbò náà tààrà sí ìwúrọ̀.
bàbá sí bàjẹ́káyé bàjá èyí lọ́dọ̀ ṣé promotion ló kọ́ lọ́rọ̀ rẹ̀ ṣé kò máa gbélé ẹ̀kún yìí ló kọ́ lọ́rọ̀ rẹ̀ ẹ̀ káwọn ọlọ́tẹ̀ bá sọ pé ó kọjá ayé o. Wàsíù káwọn ọlọ́tẹ̀ bá sọ pé ó kọjá ayé o. Kábà sọ pé láti ilé bàrà ìjẹjẹ òun kó má jọ òun rárá. Yorùbá bí wọ́n sílẹ̀ pẹ̀lú rọ́kẹ̀ tó ń débi ní ojúkú tí ó. Ọlọ́run o, gbogbo àníyàn rẹ̀ tó bá síra. Olùgbàlè bá mú wọlé àṣẹ máṣálá ìgbà o. Àṣeyọrí ẹ̀dá onínúure ẹ̀dá. Ìkùnì ìbáyà láṣetì sọ́sọ̀sì tèmi o. Yẹ̀gbá yé mi pẹ́pẹ́ o. Ìgbàna ẹ̀fọ́ ayé máyọ̀dún ọ̀rẹ́ mi. Wàsíù ẹ̀kọ́ báyé pẹ́pẹ́ o. Orí ìgbàna ẹ̀fọ́ ayé máyọ̀dún ọ̀rẹ́ mi. Bàbá lónìí mo lù bọ̀bọ̀. Àwọn tí ó ní bọ̀ máa gbé rẹ̀ sáré ìdájọ́ ọ̀rọ̀ ètìyà ọ̀lọ́dà. Àgbàdo sáwúrú kò bá bẹ̀rẹ̀ lálẹ́ àwọn tí kò bọ́ bá lójú wa ọlọ́run lọ́jọ́ ojú wa. What's the name of it? I love you, baby, so good. I love you, so good. You know I love you. But the way you say I love you, I'm about to. Olúwa dá mi láre, Olúwa dá mi láre, ó sílé, aláṣẹ kó sílé kó bá ní sọ́ọ̀sì. Orí màlálá yóò máa fẹ́ gbọ́ o. Orí màlálá yóò kó sí. Olúwa dá mi láre kúrò òun òlò. Ìjọba ló mú mọ́ torí ọlọ́wọ́ bá. Ìjọba ló máa mọ̀ torí ọlọ́wọ́ bá. Olúwa dá mi láre fẹ́ sílẹ̀ ìwúwo gbè. Aláṣẹ kó sílẹ̀ rìsọ́ọ̀sì. Aláṣẹ kó sílẹ̀ hòtẹ́ẹ̀lì. Ọkọ̀ mo dúpẹ́ ọkọ̀ títí ìyá aláyọ̀. Ọkọ̀ ìwúkú. Ọkọ̀ sì ìwúkú olúwa ẹ̀kọ́ kò bọ́lá bẹ̀bí. Ìbá Samuel. Ìbá sẹ́kùn sẹ́gẹ̀. Ó bá bá dọ̀kásì. Ọlọ́run
bá lọ sọ bẹ́ẹ̀ ẹ̀yin èèyàn tẹ́ bá ṣàánú èèyàn ọlọ́run bá lọ sọ bẹ́ẹ̀ ó ní nígbàkigbà tẹ́ bá padà àdọ́dọ̀ òun á béèrè lọ́wọ́ wa a ní nínú àánú torí gbà lọ́dọ̀ wa ta ló rà àánú gbà lọ́wọ́ ẹ̀yin ẹ ti lákọsílẹ̀ àkọsílẹ̀ níwájú ọlọ́run àdáwọ̀ ẹ̀ẹ́dẹ̀ lọ́wọ́ àwọn alálùfáà àtọ́pẹ́ níbi tí mo bá parọ́. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ nínú kúrò ní bàbá Adúlọ́lọ́. Ó ní tó bá padà lọ́dọ̀ mi máa bèèrè lọ́wọ́ ẹ. A ní ọlọ́run ọba irú oyè gbà fún. Àdọ́bí wọ́n ní wọ́n gbà fún. Ilé ayé inú àánú tó rí gbà lọ́dọ̀ sí wa. Alọ́ra àánú gbà lọ́wọ́ ẹ. Èyí ẹ ti lákàá sílẹ̀ ọ̀dọ̀ ọlọ́run bá ẹ máa yí máa jà rárá. Bọ́sẹ̀lẹ̀ nkọ́rí bá ní ìbá sáré múlẹ̀. Bọ́sẹ̀lẹ̀ nkọ́rí aláwọ̀ bá ní ìbá níwálé. Ẹni méjì abẹ́ni bẹ́ẹ̀ sábà bá níwálé. Ìwọ náà kò ní ìfà àṣàdá ọ̀sìn ti pè nínú láì fún àwa níwálé. Inú wọ́n sáré kò lówà. Àbídọ́kọ̀. Rẹ́kọ̀d lè bẹ̀tì kàlákì alábí máa súnmọ́ àrẹ́kùnrin àwọn ọ̀rẹ́. Lórí àrẹ́kùn sẹ́rí, ẹ má sọ̀rọ̀ ẹ̀ mọ́, sọ̀sọ̀rọ̀ ẹ̀ mọ́. Àwọn oníbùjì yẹ kò rọra lọ́wọ́ tún lè mọ́nà sọ̀sọ̀rọ̀ ẹ̀ mọ́. Èrì ara iṣẹ́ ọba súnmọ́ sọ̀rọ̀ ẹ̀ mọ́. Ìgbéná ti bá ti dolówó, pàdílé bẹ́ẹ̀ ló dà, àmàṣe rẹ́kọ̀dù lélẹ́rẹ́. Ṣẹ́rí, ẹgbẹ́ mi mo ṣọ́bọ̀ ní bọ́ sílẹ̀ wọn lọ́dọ̀ ní ìmàlẹ́ lẹ́bàájú. Àwọn eléré àbárọ̀ wọn lọ́wọ́ àdésípélé. Àbárọ̀ wọn lọ́wọ́ àdésípélé. Eléré pọ̀ ní bísí lè mọ́dọ̀ ní ìṣẹ́rí. Ìtẹ́lẹ́sọ̀ àpọ̀ wà wá ẹni wálé. Èdè onídọ́nù mi sáà làwọn bá rí bàyá Adékúnlé. Ọlọ́wọ́ bá ní mo bá dò ó, èmi ń bá ṣọ́ ó, bàbá ó. Ọlọ́run ni mo bá ṣòwò tèmi. Mi ò kì í ṣoore kárí ìṣòro mọ́nà mi aláwọ̀. Tí mo bá ṣe tẹ́ ẹ bá rí, tí mo bá mọ̀ mọ̀ fi hàn. Ó ní kí mi sílẹ̀ mọ́nà bàbá Adéwálé. Tí bá lè fi pamọ́, ó ní kí mi máa di bàbá Adéwálé. Nítorí ìrèlú la fi ń ṣoore máa di bá. Àsìkò dára yìí, no business na ṣe ṣáàtì mọ̀. Nítorí ìrèlú la fi ń ṣoore máa di bá. Kó má bí ọ̀la pélére kan má lọ dìde kékeré òṣèlú mi náà. Tí o bá ti ń ṣeré lórí ẹgbẹ́ ìṣètò jẹ́ kẹ́ni kejì kó mọ̀, wọ́n fara wé èdè ọ̀gá Adéwálé. Ọlọ́run ṣe ṣẹ̀dá mi nìyẹn. Tí n bá ṣe bẹ́ẹ̀ ni èèyàn tó ní mi ò ṣe fún un. Ó kù kọ́ lọ́run sì ní kọ́lọ́ ti ṣùgbọ́n wọ́n náà wọ́n. Èso bẹ́ẹ̀ ló bá sọ irú ẹ̀. Àláìka àláìka Adéwálé wọ́n náà wọ́n. Èso bẹ́ẹ̀ ló bá mi dúpẹ́ kí mo ṣe fún un. Aṣọ tí mo ṣe fún un. Bí wà ní ìbẹ̀rù lásán sọ ọ́ sílẹ̀ wọ́n náà. Àmọ́ àtẹwọ́ máa ṣe. Ṣé bàbá, ṣé bàbá. Orí tó ṣe fún gbogbo ní Fújì kò ń dúpọ̀ lọ́wọ́ ẹ̀ o. Ṣé bàbá. Alẹ́ ti àwọn ẹ̀kú
sáyé ìlú ṣé mo dúpẹ́ ìṣọ̀lá dé ìpẹ̀lẹ́ o. wọ́n sí ọlọ́sìn gbé ẹ̀sìn wa wọ́n sí láyé ọmọ bá wà sí ọmọ tó ká lábúyé ni mo ní o òun ló tó wà lọ ló mọ ọjọ́ kan báyìí mi ò lè gbàgbé ọjọ́ yẹn bàbá níwájú. àgọ́dọ̀ àbúsì ọjọ́ náà lè bí àná mi ò gbọ́dọ̀ tó tó ṣẹlẹ̀ ó ṣe sí láàrin ó ṣe dáadáa náà ló ṣẹlẹ̀. wọ́n ní kátó palẹ̀ mọ́ ẹ̀ ọdún látọwọ́ ní àmì o òun náà tó ní ọba ìbílẹ̀. aláwọ̀ bá ní màá yá ẹjẹ́ pélé wọ́n má dàbí pé olùgbà yẹn wá sí ìlú ìṣẹ̀lẹ̀ ó ṣe ti màá láwọ́ ọba sì pé mí ó láwọ̀ èyí tuntun tó máa jáde àwa ní ẹgbẹ́ mú wọ́n sọ fọ́nà ló tó bá ti yá ó máa lè dàbí bí àti ẹ̀fà fẹ́ níbi sọ̀rọ̀ mo dá wàá lóun bàbá ẹ̀dẹ̀rẹ̀lẹ̀ mo ti dáhùn bàbá adé yóò sì ráyè ìṣàwọ̀ yìí ọ̀gá ṣàìsí mọ̀ mi tí bá ti ṣe lójoojúmọ́ àbí kí n wáyé kí n jókòó kí n gbọ́kọ̀ lọ kalẹ̀ sílé mọ́nà mi torí pé gbogbo ìdánwò nílẹ̀ látẹ̀yìnwá ó kí gan ìdánwò tó máa tẹ̀lé wọ́n láti fi ní sílé mọ́nà mi bàbá àdéwálé focus. ìyá òsì náà padà. aláwọ̀ máa ní bàrẹ̀ àdébúlé sára máa máa di mú ọmọ bá wà sí àjíbọ́lá ọmọ aláyé ìlú bàbá àdéwálé focus. Lọ́sùnà focus. Ìfúra ní focus. Gbogbo tó bá ti ń ṣe ìlànà focus. Bàbá wọn sọ̀tẹ̀ focus. Focus ní ẹyẹ máa gbọ́ focus sí mo wí. Ria. Focus, yeah, focus, yeah. Let's have a focus, yeah. Money allow me to give back. Focus, I'm in my life to see it. Focus, yeah. Yeah, I'm in like you see it. Tí gbogbo abájọ kọ́ ògùdì ìfẹ́ àti rẹ́pọ̀ ṣòun ló lè wá ìjà òpé sílé mọ́nà aláwọ̀ bá ní bàbá mi lórí láfọ́mọ́ ayò ṣe ìbàdìmọ́. Kèrè bùdí yóò gbèlè ìṣọ́gbè wọn tó bá gbè yá ọ̀ ẹ̀rọ wọn lókè ó gbèlè ó dé sàbúrò. Àìmọ̀ sàbúsì ó gbèlè ó sẹ́yí ó gbèlè ṣètòjé ó gbèlè ìsìnjọba òjò àdàbí gbogbo kwa ìsà Nàìjíríà ó gbèlè. Rosima, ọba tún gbá bàlẹ́
sọ́dún bẹ̀rẹ̀ pọ́lísà mẹ́ta àdìsá orí kúlẹ̀ bẹ̀rẹ̀. Ṣọ́bọ̀ ìṣẹ́lẹ̀ mi àyíké àṣìlárí ọ̀rọ̀ òkìkí láti mú tọ́rọ gbogbo pátápátá lábẹ́ bá kàkọ́lá aláwọ̀ lẹ́sílẹ̀ abọ́gbọ́gbẹ́ sáyé ìjọ́sẹ́ ó kú tọwọ́ bí kò ṣe débi òdìdí lórí ọjọ́ fún mi ó ní pàdé ìjọ́jọ́ mẹ́ta àkọlé lẹ́bi sí aṣọ àkọlé òjìyà láíláí ìṣọ̀lá ẹni ó bàbá pẹ́lẹ́ mi alájẹ sáyé bọ́ Nàìjíríà limited àkìlẹ̀ gbogbo sẹ́rí ọlọ́bìn o òní wàlẹ̀ lọ́lọ́lọ́mọ́ bá ìyáde bọ́lá gbogbo ní ìyé òṣèlú àbùkù sáyé ní bàbá pẹ́ mi o. Bàbá pẹ́ mi o, bàbá pẹ́ mi o. Àbẹ̀kù sáyidì ọmọ aláṣẹ báyìí, aláṣẹ sẹ́yìn náà. Mákìlẹ̀ ní sẹ́rí ẹ̀yẹ tó wà lánàá ní ìyá ẹ̀sìn lẹ́gbẹ̀dọ̀. Bàbá pẹ́ mi o. Kò sí pàpọ̀ dúdú ní ìyára wa ni o. Dúdú pàpọ̀ ara wa ni. Kò sí rọ́bà sèpà. Òkè ẹbí ẹ̀bà àmàlẹ́ o. Ìròyìn ara mi wálé. Ìròyìn ara mi wálé. Àbọ̀tún sáré ìbò kí ẹ o. Ìròyìn ara mi wálé. Ìròyìn ara mi wálé. Àgbẹ̀ ọlọ́sẹ̀ kan. Wàkà ẹ̀sùn wà lọ́dọ̀. Ẹlẹ́sìn akúntẹ̀wò máa jẹ́ o. Báwa. Adéèrèjà gbogbo àkútẹ̀ fún bẹ́ẹ̀ mú lọ́gbọ́n ti sàṣẹ. Ọmọ tí lè ní lọ́wọ́ sàbọ̀ lámìlé. Ìbọn lámìlé lọ ní ẹ̀mọ̀bọ̀ láàdẹ́mọ̀. Àfà àfùjí bàbà. Àfà àfùjí bàbà mú máa jẹ́ o. Ọmọ bàlá àdàmà ṣèjì àbọ̀mọ̀ òbí. Àbáṣedúrà ìwò òun àti ìṣẹ́. Àwùjọ nàbà mú bàbí ẹsẹ̀. Àwùjọ nàbà mú bàbí ọ̀tún ṣèlè aláwọ̀ bàdìbà. Àbá àtàkùn ní bá ń ṣe bá ń gbé ìṣẹ̀lọ̀. Àbá àtàkùn ní bá ń gbé ìṣẹ̀lọ̀. Àbá àbáyé bó sábìsì. Àbá ẹ̀rẹ́ ìṣẹ̀lọ̀ ọlọ́wọ́ ní kọ́ fún ẹ̀ àwùjọ bàbà. Simple travels. Simple travels. Aba, seriki mi dúró nílé mo máa ń gbé oṣù. Abara, ọba àbọ̀sọ̀ àlẹ́yà. Ọba àlẹ́yà, ọmọ tàbí àdúgbò àìjẹ́ àbọ̀sọ̀. Bàbá mi alẹ́ àìjẹ́ nílé ọ̀la. Ọlá bàbá Jamal, bàbá ti Sinọ́tù. Ìgbà Sinọ́tù kúrò ní ìdójì mo máa ń gbé dúró. Òyìnbó tó bá ti kẹ̀sí káàbọ̀ láti Yúróòpù. Mo máa ń jẹ́ ẹ̀jẹ̀ ẹ̀lẹ́ Ọkọlẹ́ àwọn bàbá tí máa wà ló bàbá ń bára bọ̀. Ṣé oúnjẹ Abíọ́lá sórí ní ìjọ máa bọ̀lẹ̀? Excellent Aláìlúwà Pásítọ̀
gbogbo tí bólì ọkọ̀ tàbí ọ̀tá ilé wọn. Ó má bọ̀ lé ìsìn àti ọ̀sẹ̀ tó ń gbé. Ó bàbá ìjẹ́ ò bàbá àtọ̀kẹ́ àfá ọ̀pẹ̀ ìjọba ní oṣù ní ìdẹ́kúnlé. Àfá àfúnni bàbá. Àfá ẹ̀sẹ̀ bọ́dù ìlàjàdó. Òṣèré. Àfúnni bàbá. Àfá ẹ̀sẹ̀ bọ́dù. Àfá ẹ̀kọ́sà mi sì lówó òṣèré. Ẹ̀sọ̀ búrọ̀ bá ti fi o. Ọkọ̀ bá sì ìlàdùn fi. Lábẹ́rí bàbá sílá. Ìbàdí òkú kẹ́ o. Àfá àyíkára ṣe kò yé kẹ́jẹ̀ máa ń ṣe ọ̀wá àtọ̀rọ̀ yé ṣe. Àṣàbílà àgbàdo ní òkè ó ṣàkóso sí òkè ìgbà òkè. Àfá ṣe kò yé ṣe. Àròbíkọ́ lè fi lóòrùn sí ọlọ́run lọ́la. Ayọ̀ ọ̀pọ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ iṣẹ́ ọ̀pọ̀lá ẹ̀màtàlá ìwéwu. Aláṣẹ ọ̀pọ̀ ọ̀pá sí ìṣẹ̀lẹ̀ iṣẹ́. Olórí ọ̀dọ̀ ayégbọ́ ẹ̀kísì ìṣẹ̀lẹ̀ iṣẹ́. Àròbíkọ́ lè fi lóòrùn sí ọlọ́run lọ́la. Báyọ̀ sáwọn sí òní jẹ́. Òun náà lọ́jọ́ kìíní ẹ̀dọ̀ fúnlẹ̀ àgbà àlá ó. Ó ṣeré o, ó ṣe pátí, ó ṣe ṣó, ó pe gbogbo wa. Àwọn ọ̀rọ̀ ní bàbá dé, ọlọ́run ló fi ṣàkóso mọ́ bá ilé tó fi ṣàyẹ̀sí. Gbogbo tó dára àkọ́ní. Àìkọ́ ìyówó ọ̀dẹ̀ àkọ́ní, Mádùsá sí ìdílé ṣe. Ó yẹ ká, àbọ̀lú kan lọ́dọ̀ yóò ṣe. Èèyàn tún yé bàbá nígbà pọ́lì o. Ìjọ tún dé sórí ẹ̀. Ìjọ sí tọ́lá orí o. Ìjà pé tẹ́rù mú bà fún ẹ̀ tó. Ìjọba aláwọ̀. Ìjọba aláwọ̀. Àwọn adé tọ́kẹ́ mi ìjọba lára. Ìjọba lára. Ọlọ́run wájú ọlọ́bọ̀dé bókì ìjọba lára. Ìjọba alọ́ba. Àwọn sì sábà ni o. Àwọn sábà ni transport. Ọkọ̀ adédọ́rí. Ọkọ̀ adédọ́rí. Ìròyìn ìmọ̀sára. Àjíbọ́lá. Ọ̀pẹ́ ẹ̀kú. Òkìkí ọ̀la. Òkú múlẹ̀ o. Òkú pílẹ́sọ̀. Àríwájú òkè ilé ọ̀làbọ̀dé. Àríwájú òkè. Àríwájú òkè ìjọba lọ́mọ àdí. Òun ní kẹ́sì sábọ̀dé ìjọba tó sọ̀rọ̀. Ọkọ̀ ọ̀dẹ́dẹ̀ ọ̀kadẹ́dọ̀kẹ́. Ìbàdàn yìí kò sára wọn ọ̀pẹ̀. Ìbàdúbọ́lá. Tí mo dùn ní ọlọ́run wọn bẹ̀rẹ̀ bá ọkọ̀ ayé bíbí ìlú. Ìjọba lọ́wọ́ ìwọ̀n ìlú. Tí n bá pè é ìjọba lọ́wọ́. Adúpàkà wọn tó ń bẹ ní kàní aláwọ̀ bí ìsúlẹ̀ ìlú. Lókè tí wọ́n máa lòun ti wá ní ìjọba lọ́wọ́ àmì ọmọ fún sí wọn wọlé. Ó ṣe àní kí méjì yóò ṣe. Nígbà Cairo. Nígbà Cairo. Ṣìdẹ́dú lórí ìyẹ̀pẹ̀pọ̀ àdúgbò sí ohun o. Owó náà káàbọ̀ láti Cairo ní. Ẹ̀gbọ́n bá náà yóò ṣe ó ní Cairo ní wọ́n tó gbọ́dọ̀. Ó ṣe ìjọba lọ́mọ àlẹ́ náà. Ọmọdé kúlé tó jẹ́ sílẹ̀ ọmọdé
sọ̀kọ́jọ́. Ọba lùlù fún mi náà fi sọ̀bí kẹ̀kẹ́ o. Ọ̀rẹ́ lùlù fún mi náà fi sọ̀bí kẹ̀kẹ́ o. Báyọ̀ ẹ̀ka o. Ìjọba náà yẹ òwò yẹ ṣe ọ̀ṣẹ́. Ìjọba náà yẹ òwò yẹ ṣe. Káwọn sábà ní òwò yẹ ṣe. Àdìtúndé ọ̀gá ńlá. Ẹ̀rí ọ̀gá ńlá bọ̀ ní ìyẹ̀pẹ̀lẹ̀ o. Àdìtúndé ìwọ̀nsẹ̀ o. Ó ṣe ìjọba lábọ́ àgbègbè ní tọ́gbẹ̀ lọ́láwọ̀ lọ́gbọ̀ ní Adégbélé. Ó ṣe wà ní ìdí lóbi o. Ó lọ sọ́dọ̀ sí. Sẹ́yìn gbogbo Trípólì. Ó ṣe sẹ́yìn gbogbo Trípólì. Abíọ́lá lẹ̀ kí ẹ̀. Bàbá ìdè Abíọ́lá kẹ́tìlẹ̀ aláìlú ọmọ sọ gbogbo Trípólì gbogbo Abíọ́lá woman police ìgbàlódé ọ̀ka ẹ̀ ọ̀dọ́ síríkì tó dáka yóò dídí ẹ̀ bá parapọ̀ lọ́jọ́ lásán láyà ọba àwọn pẹ́sidẹ́ntì gbogbo kárí ìṣọ̀lá àdébò ìṣọ̀lá sáyé ní bọ́ndù kíkì sọ́dọ̀ fún ìṣọ̀lá gbogbo ìdáwàwò yóò ṣe fún ẹ̀ àbájẹ́ mẹ́jọ bọ́ndù àbọ̀kúrọ̀ ọ̀rẹ́ mi ò ìṣọ̀lá. Ìdálábọ̀ náà bí ọjà báyìí tí ní ẹ̀bọ̀ ojú àbọ̀kú ìṣọ̀lá gbogbo ìbálò sáyé ní ìyá. Èmi ò lẹ́kọ̀ọ́ yìí. Àdéhìí lẹ́bi lọ́dọ́. Wéèbà òṣèṣẹ́rí ní Abíọ́lá o, gbogbo Trípólì, bẹ́ẹ̀ni ní ti lórí gbogbo Káírò. Ẹgbọ́n bá ní Káírò ìṣó. Àbọ̀kú sáyìí, ó bá ní Abíọ́lá, ìyẹn fún mò ń dì í dandan. Ó ní owó tí àbọ̀kú sáyìí lọ́dún ọdún. Ó ṣe àní kí mẹ́bí mi so, nítorí sẹ́mi lọ́wọ́ mọ́ ọ̀tá ó bá yọ mú. Nínú ọ̀pẹ tó lè pa mí. Ọkọ̀ sọ̀rọ̀ dáadáa o. Gbogbo náà ò kò máa jẹ́. Yóò ìyàwó Asaka. Ìyàwó Asaka. Ẹnjìníà. Abíọ́lá gbogbo Trípólì. Àbídọ́jọ́ Tásẹ́mẹ́. Ìsọ́ni ní Túbọ̀dà ọ̀rẹ́. Gbogbo láyé ló wá máa sọ gbogbo Trípólì. Àwọn ọ̀dọ́ ní kí Túbọ̀dà ọ̀rẹ́ ṣe rí. Abíọ́lá o, òní tẹ́ láyé. Bàbá ìdìbò kó kí ẹ̀ kí ẹ̀. Gbogbo woman police. Kó kí ẹ̀ ẹ̀ ṣe o. Adéyìn bẹ́bí kó kí ẹ̀ kí ẹ̀ o. Níkẹ́ gbogbo Káírò o. Ẹ̀ka ẹ̀ tó ń sílé mọ́ dọ̀mọ́lá o. Ẹ̀ka ẹ̀ tó ń sílé mọ́ dọ̀mọ́lá o. Ọmọdé wọlé pátá wọn kò rárá. Ilé ayé ò sí níbi tó àyè mú. Eré tọ́lá jẹ́ símáàtì àkọ́kọ́. Wọ́n bá tẹ̀ ní máyé lálẹ́ sípá. Èmi ò bá lọ́wọ́ ọ̀rọ̀ bá máa fi mi pa. Ó dájọ́ borí ọ̀tá sẹ́mẹ̀. Àjẹ́ borí ọ̀tá sẹ́mẹ̀. Rí àmọ́ ní ìyẹn ìwà ṣe bọ̀ rí. Àwọn ọmọ ògbóró náà mọ̀ ọ̀jàmọ́. Èyí náà yọ ní ìṣọ̀ nínú mọ̀ ọ̀jàmọ́. Olówó láyé wá àwọn òkèkú. Wọ́n ní ká wà bá lọ́wọ́ ọ̀jàmọ́. Wọ́n láyé lábẹ́ jẹ́ àwòyẹ́yà. Wọ́n lówó lẹ́bẹ̀ẹ́ máa ń àwòkáyọ́. Ìkọ́lé sí tọ́lẹ̀ mi ò sẹ́wọ̀n.
Bóyá tí a bá mọ́ṣẹ́ sílé sílé ìkànnà bí ojúmọ́ ní ìmọ̀rọ̀ sílé bí ìkànnà bí ojúmọ́ ní ìmọ̀rọ̀. Ó sílé ẹ̀kadẹ́rẹ́, ó sílé pírọ́mọ́sì, ó sílé global resources, ó sílé ọ̀tẹ́, ó yẹ rí ìjọba yọ. Ó wà á ti bá rí ọ̀gá náà, ó wà tó yọ ọlọ́wọ́ bá ẹ̀jẹ̀ tó sílé. Ó ti mú lọ́jọ́, ó yẹ pọ̀. Owó àná nira. Ó ti mọ mi pé mi ò kí kí máa ń yí. Padà sí ẹ̀. Mi ò kí sọ bẹ́ẹ̀. Gbogbo ọgbà wọn tẹ̀lé wọn fẹ́ tọ́ sílé máa ń bẹ̀rẹ̀ o. Wọ́n fẹ́ tọ́ bí sílẹ̀ o. Ohun tí mo fẹ́ sílẹ̀ wọn lọ́wọ́. Rọ́sílẹ̀ bíkọ́ sàdúlẹ̀ orí ìbàmúsọ. Àní àdúrà lọ́wọ́. Onílé ẹ̀ẹ́dẹ́sí. Olùgbàdà mi láre kó sílẹ̀. Aláṣẹ kó sílé global resources kó sílé. Ọkọ̀ ọmọ ní òkè ọ̀la, ọkọ̀ mi fi ara mi ọkọ̀ ọmọ. Ọkọ̀ bọ́lá bèbí mi àdábà ìbá ní. Kàkàkí gbàdọ̀bálẹ̀ ẹnu sílé mọ́nà mi àwọn alákùnbá onírísì. Èmi nìkan ní sọ́ọ́ nínú gbogbo àjọ pápápápá. Àwọn tó kù wọ́n bá ti jọ máa kàkú, àwọn tó kù wọ́n máa gbàdọ̀bálẹ̀ rẹ̀. Ó sì lé. Bàbá tó bá tó wọ́n tó sì dára fún ẹ. Ọwọ́ mi sì lórí. Bàbá tó wà lóhun tó sì dára fún ẹ. Ṣojú kẹ́ni màmá ní ọ̀pọ̀ ara. Ṣojú kẹ́ni màmá ní ọ̀pọ̀ àdàmú. Bàbá tó wà lóhun tó sì dára fún ẹ. Olùdarí. Eléyà lé lórí tó kúrò kú. Ìsì mẹ́ta yà pé. Ọ̀tọ̀ọ̀tọ̀ ló kù. Àkọ́kọ́ sílé. Àlá olú ọjọ́ mi lẹ́yìn. Òní jẹ́ láéláé. Òní jẹ́ ní alọ́lọ́lọ́lọ́hùn. Ibi ẹgbẹ́ bá ti náwó, kó bá lójú bẹ́ẹ̀ kó ṣàfihàn. Àdúrà Ọlọ́run á sì máa wá rí. Àdúrà Ọlọ́run á sì máa wá rí. Kò sí ìwọ̀n bá máa fún ẹ tó ti wá àdúrà lọ. Ó bá lọ sílẹ̀ làbúrà wa. Tí wọ́n bá mi bí ilé rẹ̀ pé ṣé mo léèyàn. Ara àwọn èèyàn tí gbọ́dọ̀ ká sí sílẹ̀ mọ́ náà máa ní kó sílẹ̀. Ìbànújẹ́ òkèrè tó bí kò ní kan ẹ o. Ṣé mi lọ́mọ ọba ọba yìí? Ọlọ́run tó ti bí òjò. Ẹni tó rọ̀ pé kó lè máa lò. Wọ́n kọ́lé. Ọmọ sọ̀lẹ̀ ọ̀lànà ọ̀rọ̀. Ọ̀làwọ̀ fọ́. Ó sílé ìwà náà. Ó sílé náà. Ṣé náà? Ọ̀tọ̀ bọ́lá àlè Bọ́lá, asọ̀rọ̀ ẹgbẹ́ bọ́ máa kẹ́rù ẹ̀bọ̀ kó lé padà wù. Kò sí lé, má bá ṣe èsì kò dá. Ọ̀gá, kò sí lé sí mọ̀ pé jẹ́jẹ́ máa ṣe àlàyé. Adéká fún ilé lè má pa pápálú báríkà sí àlàó. Ó dé lọ́bẹ̀ ò bàbá Adéwálé. Ṣùgbọ́n lè sẹ́rí kí máa ní ìbá mọ́ máa lè máa jẹ́ olè ní o. Ẹjọ́ ìdálógún ó yẹ dání lọ́gbọ́n sílé mọ́nà bàbá Adéwálé. Bẹ́ẹ̀ni, fàárí kí ni wọ̀n fà máa ń ṣe lójú ẹni tó fún lọ́wọ́. Bọ́lá dọ́dọ́ ló ń gbé lọ sílé. Ọ̀gá ẹ má jẹ́ àjà mi. Ẹ ti mọ̀ mi. Ebi ò kí fún yín wàhálà rárá o. Ẹ mọ̀.
Ẹ̀ṣẹ̀ onítọ́ ní ìdá òkú ní sílé mọ́ ní òní. Orí ìgbò owó òní. Ilé ìgbòho bọ́lá ní àkókò ní. Bọ́lá o, ẹ tó máa rà sílẹ̀ ẹ̀ bá sọ pé lọ́pẹ́ ò lọ́pẹ́ ò lọ́pẹ́ ẹ London lọ́pẹ́ ọmọ yẹn ní London lọ́pẹ́ òye lẹ́rìí yẹn fún báyìí báyìí. Ọ̀rọ̀ ló bí ìjọ ẹsẹ̀ rí first class ẹ̀yẹ mẹ́sàn. First class ẹ̀yẹ mẹ́sàn ẹ̀yẹ máa ní o. First class ẹ̀yẹ máa ní ẹ̀yẹ mẹ́sàn. First class ẹ̀yẹ mẹ́sàn. Àgọ̀ gbogbo alágbàdo ọba sí lọ ń ṣe wúlé. Èmi kọ́ mo fún pọ́wà, ó ṣẹ́kù débẹ̀ yìí, ó jẹ́ pé pọ́wà lọ́wọ́ sátì. First class ní first class. Ẹ jẹ́ ìṣẹ́lẹ̀ ọmọ mi dáadáa, wọ́n tẹ̀lé Bọ́lá Àlíyà, wọ́n ti tó tó gẹ́gẹ́ ojú ẹ̀, Bọ́lá lọ́wọ́ gẹ́gẹ́ ojú ẹ̀. Bọ́lá Àlíyà, ẹsẹ̀ ọlọ́run, ojú mi jẹ́ ọmọ mi. Gbogbo wọn ṣe bí ìlú London náà. Bọ́lá Àlíyà, lájà láàbù, olórí. Bọ́lá Àlíyà, wọ́n ti bẹ́ ìwádẹ̀ ọlọ́run tó yẹ sókè. Ṣé Bọ́lá Àlíyà, ọlọ́run. Owó sì wà tí pẹ́, ó ti pẹ́ nínú ayé. Ẹ filẹ̀, ẹ bá sáré lé, ẹ bá sáré lé. Ẹ sì wú ni o, ẹ sì wú ni. Ẹ bá sọ lẹ́nu, wọ́n lọ ṣe dá, kí ẹ lè ṣe ìṣe o. Ẹ bá sáré lẹ́nu. Bọ́lá ní à, bọ́lá o, ayé rẹ̀ sí ẹlẹ́yà, àbúlé bí tolú. Ọlọ́run ló rí débẹ̀. Bí o bá sọ̀rọ̀ ni. First class nínú olóyè ó sì lè yọ àlọ́kì o. Yọ àlọ́kì máa. Ọba àlùkò oníbàjẹ́, bó sì lè òkò oníbàjẹ́ ní láwọn ọlọ́wọ́ àgbà níwájú. Bó sì lè ṣe bàlá ẹni àdóòlè. Lórí ìjọba náà àti ṣe òde lẹ́nu. Ẹ̀bùdá kàdá àti ìdèrò lórí ẹjọ́ bí èdè. Ìbàdí bọ́ sọ́rí ìkẹ́sì o. Olùdó ìwá sí gbogbo, àbúgbá yá sí. Ọkọ̀ tó lò wàlà, èéfú dédé ní òṣèlú. Ó sì dààmú ẹ̀. Kò ní dààmú, ọlọ́run bá fi sọ ọ̀rọ̀ ẹ̀. Wàsíù, ọlọ́run bá ń tẹ́lá ẹ̀wẹ̀sẹ̀. Ìtọ́jú tọ́wọ́ ẹ̀, àsùnkà pẹ́kọ̀ọ́ ní ìta ẹ̀. Ọlọ́run bá yóò ṣàṣẹ sí o. Olùdarí ìlú nínú tọ́wọ́ ẹ̀. Ẹ̀rù sọ́tà kíkún máa bá wá sí òkú. Òkú máa bá wá sí òkú. Àní kíkún máa bá ayé sí ìlú. Bíyà bí bàbá ní bàjẹ́ o. Bíbọ̀ nínú kò ní sọ̀rọ̀. Ayé o ní bàjẹ́ o. Ilé ìlú kò ní sọ̀rọ̀. Olùwàyè máa tọ́lá sẹ́wọ́ ìwé ìwà ìdọ́gba. Ẹlẹ́yìí jó àánú lórí. Àjọ orí ẹ̀jọ̀ sẹ́mẹ́ntì. Àjọ orí ẹ̀jọ̀ sẹ́mẹ́ntì. Oyè kọ́ ló gba ẹ̀jọ̀ tó jẹ́ wá sí ẹ̀jọ̀.
olùgbàyè gbàgbọ́dọ̀ lẹ́sẹ̀ àjọ ẹsẹ̀ báyìí o olùgbàyè olùgbàyè èèyàn tó jẹ́ borí mi àjẹborí ẹ̀ka sẹ́fẹ̀sì èèyàn tó lùgbàyè èèyàn ẹ̀ka sẹ́fẹ̀sì èèyàn lọ́jísì èèyàn ẹ̀ka sẹ́fẹ̀sì àwọn onímàlú èèyàn fáàmù alájẹ èèyàn fáàmù orí àtúntọ̀tì àtàwọn àtúntò mi ilé kátọ̀ ìyàwó bá ní bára àwọn màsí láwùjì tuntun láìpẹ́ ọjọ́ òsèlè mọ́nà ó gbọ́gọ̀ àjọ àṣírí ó gbọ́gọ̀ àdìdìsẹ́ dáadáa àìpẹ́ ìyàwó bá ní bára òun náà máa sí láṣẹ ọ̀dọ́ wàṣíù ọ̀pọ̀lì tí mo kọ̀ ní àdẹ́lẹ̀ bẹ́ẹ̀ àìlọ́ pẹ̀lẹ́ àkọyà ibi ọmọ kàrà aláwọ̀ lọ́rọ̀ àràsí aláwọ̀ ọmọ ẹkú kalẹ̀ mọ́ wọ́n ní darapọ̀ wọlé sẹ́tọ́ inú ilé iṣẹ́ náà kó wa ṣùgbọ́n wọ́n ní kí n darapọ̀ tọ́ pátápátá aláwọ̀ ẹ̀rọ mi wà láì ọ̀rọ̀ yẹn pé ọ̀rọ̀ ló jẹ́ kọ́kọ́ lábẹ́ ó ní ìrí ìsìn bàbá níwáyé ilé iṣẹ́ wa adájọ́ nìyí mo wá wò ó sòsò pé ilé iṣẹ́ adájọ́ ní aláwọ̀ ọmọ ọ̀ṣẹ́ tó pọ̀ rẹpẹtẹ ló jẹ́ máa sún mọ́ra wa lọ ìjábọ̀ wa nídàbí ilé ibi tí gbogbo wa wà àlàyé náà ọdún tó lé wá bẹ̀ ṣùgbọ́n ọ̀gá sọ fún mi kó ojú ọ̀run ní tòun ó tó yẹ ẹ̀bùn láì farakọ́ra lókè ìgbàlá sọ pé mo ṣe kéde mo ti gbó. Lápẹ̀sẹ̀ olùpẹ̀sẹ̀ mọ ìwé sápẹ̀sẹ̀. Olùgbàlà sílé ẹ̀sìn ọ̀gá rẹ̀ ti lọ ọ̀gá rẹ̀ lọ owó ìjókòó owó olùgbàlà ní ọ̀gá gbé sí o ó ṣe pé lọ́gbà ṣẹ̀fílẹ̀ olùgbàlà ẹ̀ máa ń ṣe pé kò ní wá sí ìwé mímọ́ ẹ̀ṣẹ́ ológun ẹ̀ wá sí ìwé akọ Yésù ní èbò wọn alùpùpù sílẹ̀ dùn pẹlẹpẹ sí olùgbà ẹsìn wọn wá sí òye ọkọ Yésù lẹ́nu wá àmọ́lẹ̀ kọ̀ọ̀kan sí wá sí òye wá sí òye ọkọ Yésù lẹ́nu ìbárí àdá. Ẹgbẹ́ wá sí ìlú. Ó bọ̀ láti ìbárí òbá bá. Ó bọ̀ pẹ̀lú ọ̀dọ́. Ó bọ̀ pẹ̀lú láti. Alábàlẹ̀ ẹ̀kọ́ sí. Wá sí ìlú. Ayé ọ̀rẹ́ òye. Ayé ọ̀rẹ́ tó péjọ. Yàrá bí adájọ́ òye. Wá sí ìlú. Ẹni rẹ̀ ní sẹ́yà kò ní ìjẹ́. Oníṣẹ́lẹ̀ tó ilẹ̀ ìfẹ́ ìlànà. Olùdarí. Sọ́kọ́ bọ́lá àpò méjì lásán òru. Onílé ẹ̀jẹ̀ jẹun, onítọ̀hún wá sí ìtọ́.
tún ká lọ́wọ́ ẹ̀fọ́ ló máa gbé tọ̀rọ̀ lọ́wọ́. Ètò ìdílé ìlú lọ ilé ṣe ààrẹ sì máa ṣàlẹ̀ ní olùgbà ìjọba bá gbé mi ní mi ọjọ́ tó lọ ọlọ́pẹ́ náà ó sì wọ̀ pé yóò kí dọ̀gá aláwọ̀ lọ́kàn máa lọ sí yá ó sì yá àgbẹ̀kì ní mi. Ọ̀gá mi ṣe bẹ́ẹ̀ lọ́ba lélẹ̀ àwọn tí ó sì lọ. Nítorí parí mi yóò fún mi, yóò rí mi, yóò fi lọ́sẹ̀. Orí olùkàyè ó máa yà mí lẹ́nu mọ́. Orí mi yóò fún mi, yóò rí mi, yóò fi lọ́sẹ̀. Ìsọdílé kan ṣe tó dé. Àkójọ bá yẹ kí n máa là ọ́, sí máa là ọ́ bára yìí. Ló bá ti jọ ọ̀dẹ́ tó lùkàyè máa wà níbẹ̀. Asọ̀pẹ̀ bàjẹ́bà kí ló ṣe é tẹ̀ wá ládọ̀kúlé bàjẹ́bà tí wọ́n bá aṣọ díẹ̀ akẹ́lẹ́wọ́ lókè ní èyí àdídórí pẹ̀ wá ó ti ṣe kí ní ẹ̀sìn rẹ̀ ọlọ́run máa ti wo oṣù yóò ní táwọn náà wọ́n sọ ọ̀pọ̀ yóò ti rẹ̀ wọ́n ní yóò fún mi ìbéèrè mi lórí ìgbà ẹ̀ṣẹ̀ lórí ọlọ́run máa ti wo oṣù yóò. Ogbó kíkú mẹ́ta wá sí ṣẹ́. Orí ilé ní àná àmọ́yédúdé kíkú mẹ́ta wá sí ṣẹ́. Wàsíù kò ní ayé orí bàjẹ́. Ṣídé dùnkọ́ fún náà lóní kí ṣàdúrà tó. Wàsíù kó ọwọ́ ẹ̀ máa tọ́. Èèwọ̀ lórí ọ̀dọ̀ èèwọ̀ ìlú sọ pé kì í ṣàdúrà pé kó ọwọ́ ẹ̀ máa tọ́. Wé kì í ṣàṣe sí iye. Olùkàyè sẹ́bọ̀ ìdílé lóko òun ló ń wí. Olùkàyè sẹ́bọ̀ ìdílé lóko òun ló ń sọ. Olùkàyè sẹ́bọ̀ ìdílé lóko òun ló ń sọ. Ó ṣe táwọn ọjọ́ yìí sí ìrúkí wọn. Àwọn ọjọ́ yìí sí ìwọ́n náà kú àdúró sí ìyọ̀ ọ̀gá ó. Ojú ọlọ́run máa bá iṣẹ́ lọ́tọ́rí sí ìta ó. Sọ pé ìtọ́rí sí ìta ó. Àtìbáyé ó bá bá ilé ìṣèlú. Èyí sẹ́rí ìyálà gbogbo ní ìkórè ìgbésẹ̀ fún. Ṣé ó bá bá yí máa rò ó? Akọ́sọ̀ bó ṣe ìlú ṣe lọ. Online ló wà o. Lórí máa jọ̀wọ́. Àtibáyé online náà sọ bẹ́ẹ̀. Lórí máa jọ̀wọ́. Kò má bà wọ́n náà mọ́. Yéṣu fèsì ó má ṣe rí rẹ̀. Ó máa tẹ́. Akọ́sọ̀ bó ṣe sọ pé ó lọ fà. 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 Sùkúbọ̀. Ọ̀la máa ń I
olùkọ́ ọ̀gá ẹ̀kẹ́ ọdún tó ṣe ọ̀dọ́ olùdọ̀fà. Dubai, what is going on is number one. Ilé sẹ́lẹ̀ ilé òde nuwa. Adélépò ìlú ìyára mi wálé. Ìlú ìyára mi ní. Dubai, àgbẹ̀ ẹ̀ẹ́dẹ̀sẹ̀ náà. Kọ̀ọ̀kan kò fún wa. Dubai, àgbẹ̀ ẹ̀ẹ́dẹ̀sẹ̀ náà. Ọba oṣù kọ́ra lórí. Àwa kò sí o. Oṣù ayé eléko. Oṣù Maiko. Maiko sábú sí o. Oṣù ọba dé bá a. Ìbàdí wọlé. Àbá àwọn ilé ayé púpọ̀. Oṣù ayé eléko. Màdọ́ta oṣù kọ́ra lórí. Àyẹ̀mọ́tò àbúsì. Abiju eléyìí ni onírò sùpọ̀ lápára ọ̀tẹ̀ ọ̀gáníbà ìpàdé wálé. Adé ìṣẹ́kùnbọ̀ ẹ̀jẹ̀ òṣèlú nílẹ̀. Oṣù Alágbé sáàbùsì ìyóòṣè Máìkó tákó sábù ìṣẹ̀kùn ìṣẹ̀ṣẹ̀. Oṣù Alágbé ìbàdà òjè múlẹ̀. Ẹ̀jẹ̀ ìpẹ̀lú sáàkì ìyẹ̀wúrọ̀dú. Ìrẹsì ìpẹ̀lẹ̀ ẹja tuntun rẹ̀ tún dájẹ́. Ẹ̀wọ̀n sí nígbà náà. Adé ẹlẹ́kọ̀ọ́. Àìkọ̀ lásìkò ọ̀dọ̀ ọdún mẹ́rin. Àìkọ̀ ọdún ọ̀dọ̀ ọ̀dọ̀ ilé ti dé. Ẹ̀mí dúdú ló wà ní ìbẹ̀lẹ̀ ìdìbò. Ẹ̀rù ìlẹ̀gbẹ́ kárí ìyòrò. Ẹ̀rù ìlẹ̀gbẹ́ kárí ìyòrò. Ẹ̀fún lọ ń bẹ̀tẹ̀ tó ń tèèrè. Ọmọ ẹ̀ lòdì ìgbọ́dọ̀ jẹ́ ní.